da ka won ka yojo wa ka le ma fokan wa se pa ogbon oro yi ni mo mu lo ti mo ma to da mi loju iwe mi ma lo salaye to ni pe ka ma ka ojo ori wa nigba gbogbo ka le ma gbon ni waju oluwa lojo gbogbo ni ta le ni pataki tin se ojo bi lojo oni oya eje ki n salaye aya rere de oko le mi nwi eni ti du toko re nigba gbogbo ni iyawo bi rutu ti ti oko re leyin bi iyawo ba jo ni jagban wahala lo je ninu ebi bi iyawo ba jo ni jagban ko le gboko re debi kankan a ma le ebi ara sa lara oko ni iyawo to ba da bi rutu ni foko denu ti ru won foko won dokan iyawo ti toko leyin ninu ise iranse aduro toko nigba to le pelu gba to soro ni eyan pataki ti mo fe salaye eyi eje ki n daruko re boye doluwa re na mo yeye se bi oba yunisi mustafa le mi nwi obinrin to da lewa to ni wa tutu to tun da denu aya rere lodede oko ni gbogbo omo re lo pe ni alabukun fun aya fi bi oba ma wule be iyawo gidi lode oko re gan pe ni alabukun fun eni bi oka oko nigba gbogbo ni eni ti du toko lojo ti ogun le ni iyawo atata nile eni a fi gba maran fun bin to ku lode awuko se lo je fun gbogbo obinrin ti nrele oko yunisi mustafa aya si bi oba mu ki oku ojo bi re lagbara lowo oluwa bo mo gbon rere se lagbara lowo edumare ko pe laye ko po laro yeye se bi oba o tun le kan lodun abe orise bi lo je ki mo ki o terin teye wi pe lagbara lowo oluwa ko pe laye ko mo se bi oba lagbara lowo edumare ko mo rire lorile halaye edumare to da o si do ni lagbara lowo oluwa ko ne pada leyin re oluwa oba tin toju e titi ko ma toju e lojo gbogbo ni edumare to toju e lati koko da koko yi lagbara oluwa ko ne pada leyin yunisi mustafa o mo ki o fun ojo bi re oni onu lojo keta osu keta odun 2021 e ri bo se pegerege atojo kini ojo keji ojo keta le dumare sase pe re ewuse oluwa oba ojo to ni tuma laye lojo ta bi oda soke ipe ma dagbirin gege bi aha ipo ko po laye ko po laro nle mi nwi lagbara lowo oluwa ise iranse oni baje omo oni doku mo lowo oko oni doku mo lowo lagbara lowo oluwa eni expire ninu ise olodumare oba eni ti mo npere e prophetess yunisi mustafa lagbara oluwa olorun oba ororo oni jodanu ifami ororo yen to oluwa ba fi han oka ya mi e rise bi agbadura dojutogun esu ni gba gbogbo ni abajo to oluwa fi fio fun baba si bi oba apostle solomon mustafa mo ki yin ku orire e ku odun lagbara lohun e se mi e ma gbo ododun la rorogbo ododun la rawusa odun oni dun ka mo ro mo bi lori ate se bi ododun la jagbagbo lagbara lowo oluwa oba amodun ki gbogbo wo tun jore ibuda si bi lagbara lowo oluwa oba lagbara lowo oluwa oba iwo oni doku emi oni doku lagbara lowo oluwa oba ise iranse oni baje nigba kankan ka pe laye ka mo gbon rere se lojo gbogbo ka pe laye ka mo padanu jobo olodumare nle mi nwi ka pe laye ka tun jopo laaro prophetess yunisi mustafa mo ki o abo orise bi lagbara lowo olorun oni ni soro ko pe laye ninu ore gbogbo iwe mimo wi pe omolade ori arugbo abe orise bi lagbara lowo oluwa oba ko darugbo ko po laaro ase yi samodun asamodun se mi ninu ise olodumare baba mi lagbara oluwa oba ko ma gbohun rere se lagbara lowo edumare oni wiwe ko mo wa laaye.